láṣẹ ayé ọba ló láṣẹ ilẹ̀ àṣẹ ọba làwa ń tẹ̀lé o. ọba láṣẹ. níbi gbogbo ní Akílẹ̀ Ìjẹ̀bú o. ọba láṣẹ. ohun ọba sọ làwa máa mú ṣe o. ọba láṣẹ. ọmọ ọba kì í jagun bí ẹrú. ọba láṣẹ. ẹgbẹ́ tọba láṣẹ ayé wa o. ọba láṣẹ. tọkùnrin lóbìnrin á dára. Apanubote, you will live by that title, you will honour that title. O ní fi wọlé lágbára Ọlọ́run, o dẹ̀ ní bínú gbé ilẹ̀, gbogbo àdínú ẹ̀ máa dùn. Congratulations. Ẹ ṣe àbẹ̀rẹ̀ o. tọba láṣẹ ọba bá lélẹ̀. ọba bá lọ́nà. ọba bá lélẹ̀ o. ọba bá lọ́nà. kìnìún ò ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù. ọba bá lélẹ̀. ọba bá lọ́nà. Àdùnní Adé igbákejì lọ́ba. Fẹ́lẹ́dùmarè. igbákejì lọ́ba. Fẹ́lẹ́dùmarè. òyìnbó máa ló fọ̀làjú yí wa láṣà padà. igbákejì lọ́ba. Fẹ́lẹ́dùmarè. àǹdíọ̀kùn lẹ́yìn ọba ìyálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. ẹ máa yọ́nú sí mi àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi ẹni bá yọ́nú sí mi ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba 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 òun lẹ́ ó máa rí. mo ní ẹ máa yọ́nú sí mi ọkùnrin ẹ yọ́nú sí mi obìnrin ẹ yọ́nú sí mi gbogbo ẹni bá yọ́nú sí mi o ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba ìyọ́nú Ọlọ́run.